eléjì rẹ ló ní kí gbogbo yín o n ó sì kí gbogbo yín lọ́kọ̀ọ̀kan. Táyé Kẹ́yìn ló ní kí gbogbo yín o n ó sì kí gbogbo yín lọ́kọ̀ọ̀kan. Èjìrẹ ti sọjọ́bí lónìí o, ẹ bá dákun kẹ́gbéra nílẹ̀ dìde. Òní ní sọjọ́bí ẹ̀yin gangan, dọ́ńtìsì gbéra lẹ̀ ó dìde pírí lógóńjì. Dọ́ni kí ò bá dákun kó o gbéra nílẹ̀ o, akínbókun ẹyẹ lórí ìtẹ́ ò bá gbéra lẹ̀ ó dìde. Àwọn aya yín ló ní pè yín bí ológun ẹ̀rọ o, Wúmáìtì ní kí n pè é bí ológun ẹ̀rọ o, Wúmáìtì ní kí n pè é bí elégbèjì àdáni. Àwọn aya yín ní pè yín bí elégbèjì bí elégbèjì bí elégbèjì àdáni. Wọ́n ní òní ní sọjọ́ bí ọkọ àwa, òní ní sọjọ́ bí olólùfẹ́ tá a wá gangan. Wọ́n pẹ́ kú ọdún ẹ̀sìn kú àṣeyẹ, èjì ara sókun ẹ̀dúnjọ́ bí ó. Ẹ bá mọ́ gbọ́ kíní ọ̀hún lẹ́nu mi, ẹ kú ọdún ẹ kú yèdó o. Àṣẹ ìsàmọ́dún ọdún ayọ̀ lẹ́mọ̀ ṣe, ọdún dùnnú ọdún re ni. Kórí jẹ́ gbọ́ bí olúgbógbó ti ń gbó o, kórí jẹ́ gbọ́ bí olúgbógbó ti gbó láyé. Ẹ ní dààmú láyé tẹ́ wá, ẹ ní ròǹgbé sọnù bí ó ṣe bí ọmọ ìláyé Elédùmarè níjẹ́ ẹ̀kan jùkú. Àwọn aya yín ló gbé ìjà gbàǹgede lọ níná, wọ́n ní ìwà mọ̀ kí n kú ọdún. Mo pẹ́ Wúmáìtì ní kí n mọ̀ kí yín, Wúmáìtì ní kí n ní méje mẹ́jọ ni wọ́n pẹ́ kú ọdún ẹ̀sìn kú yèdó. Èjìrẹ́ ara sókun ẹ̀dúnjọ́ bí àgbórígì rétérété, ọ̀kan ń bá bèjì ló wọlé tọ̀ mí wá. Ọ̀bẹ kìsì bẹ́ kẹ́sẹ́, wọ́n fẹsẹ̀ méjèèjì bẹ́ sílé alákìsà, wọ́n sọ wọ́n dò nígbà aṣọ ni. Èjìrẹ́ ń bá bímọ jójójó, èjìrẹ́ ń bá bímọ yọ̀yọ̀yọ̀. Èjìrẹ́ tó wọlé olówó tí wọ́n lọ, wọ́n wọlé ọlọ́lá wọn lọ. Ilé alákìsà náà ti ń kí wọn, wọ́n wọlé alákìsà ń tán, wọ́n sọ wọ́n dò nígbà aṣọ ni. Àtètè jí onílẹ̀ gbalẹ̀ o, ẹ̀dúnjọ́ bí àgbórígì rété ni. Èjìrẹ́ kú ọdún ẹ̀sìn kú àṣeyẹ, ó wá di ilé àwọn bàbá tó bí yín lọ́mọ gangan. Ìdọ̀rẹ́ níṣẹ́lẹ̀ àwọn bàbá tẹ̀yìn, ọmọ Ìdọ̀rẹ́ mójú ọba o, ọmọ fìlà sójú ṣoge wọn torí kí àwọn bàbá tẹ̀yìn. Ọmọ fàdọ́ṣẹ́ bọ, ọmọ amúgbábúwò, ọmọ aládọ́ funfun lórí òkè òkúta. Ìdọ̀rẹ́ ọmọ oníbú owó àgbọ̀gbọ̀ ọ̀gbẹ́ni wọn kí yín nílé bàbá tó bí yín lọ́mọ ni. Ọmọ olókè tí wọn yóò gùn lọ́jọ́ ọdún nílé bàbá tẹ̀yìn gangan ni. Ọmọ olókè tó kọlẹ̀ tó dádì ṣẹ̀kẹ̀rẹ̀ jẹ nílé àwọn bàbá tó bí yín lọ́mọ ni. Ìdọ̀rẹ́ ọmọ alágbàgbà tó ń sanwó lọ́nà àbàdà nìyí. Ọmọ olómi tó kàn tẹ́rẹ̀rẹ̀ ni wọ́n kí ilé àwọn bàbá tẹ̀yìn lórí òkè òkúta ni. Ọmọ àpàdán jẹ́ o, ọmọ àpàdán fò láàlà, ọmọ àti gòkè dọ̀rẹ́ nínú ẹkún àti sọ̀kalẹ̀ tẹ̀rín ni nílé bàbá tó bí yín lọ́mọ. Ìdọ̀rẹ́ ọmọ olókè mẹ́rìndínlógún, mẹ́rin àdúró bọ, mẹ́rin àbẹ̀rẹ̀ bọ ni nílé àwọn bàbá tẹ̀yìn. Mẹ́rin tó kù ń kọ́ olóhun tí wọ́n fi ń ṣe nílé àwọn bàbá tó bí yín lọ́mọ gangan ni. Ìlú tó fòkè bora bí àìsọ, ọmọ máa dọ́sẹ̀ bọ, ọmọ amódídé ẹ̀sọ́ ni wọ́n torí kí àwọn bàbá tẹ̀yìn. Èjìrẹ́ ṣe ń gbọ́ bí mo ṣe ń torí kí àwọn bàbá tó bí yín lọ́mọ. Ọmọ olùgbẹ́ lóde Ìdọ̀rẹ́, ọmọ amú àgbàgbà ṣe ṣúlọ̀nà dalẹ̀, ọmọ olómi yóò ṣàn ká nílé bàbá tó bí yín lọ́mọ ni. Ọmọ àbáyí gbòógì, ọmọ yèyé ẹ̀gbọ́mà, ọmọ wẹ́jọ́wẹ́jọ́ pasókàyà nílé bàbá tó bí yín lọ́mọ ni. Ọmọ ẹ̀ tó kò bẹ̀bẹ̀rẹ̀ ìjà lọ́nà, ọmọ àtirítì yàbù ná, ọmọ àrítì bàbá sàfẹ́. Mo pẹ́ dán tí sì ti ń sọjọ́ bí lónìí, dọ́ni ké mọ́ gbọ́. Àṣẹ ìsàmọ́dún nínú owó, àṣẹ ìsàmọ́dún nínú ọlá,
àṣeyí sàmọ́dún nínú àìkú tí ń ṣe bálẹ̀ ọ̀rọ̀ lọ́wọ́n ba. Wúmáìtì ní kí n máa kíyìn lógúnlógún, Wúmáìtìsì ní kí n mọ̀ kíyìn ní mẹ́jọ mẹ́jọ. Wọ́n pẹ́ kú ọdún ẹ̀sìn kó àṣeyẹ. Mo pé bó bá ti wá hùn kẹ́ẹ̀dàgbà tó nílé ayé ẹ̀níwájú nìyí ẹ̀ní rẹ̀yìn láyé tẹ́ ẹ wá ẹ̀ní róńgbé sọnù bí ó ṣe bí ọmọ. Mo pé bọ́dún bá ti dé ọlọ́dún kọ́mọdún ẹ̀ lọ́dún ọdún òní dé kí la mọ́ so lógúnlógún kí kàn mọ́ so lọ́gbọ̀n láyé ẹ̀ wá ní fìtọ́dún èyí ṣe mọ́. Àwọn olówó Istanbul Turkey ni mò ń ké sí hùn ẹ kú ọdún ẹ̀sìn kó àṣeyẹ Dọ̀tísì tí sọjọ́ bí lónìí dánìkè òkú ọdún òsìkú yèdò àwọn aya yín ló kú ní mọ́ọ̀kì yín lógúnlógún Wúmáìtì àti Wúmáìtìsì náà ní mọ́ọ̀kì yín ní méje mẹ́jọ wọ́n pẹ́ kú ọdún ẹ̀sìn kó àṣeyẹ ọwọ́ ọkùnrin mẹ́sàn-án tí sọjọ́ bí lónìí àwọn akọni lọ́kùnrin ni arẹwà lọ́kùnrin ni mò ń ké sí èjì yàrá àsokùn ẹnu obìnrin kò lọ́nà tí gbogbo wọn bú sẹ́kún wọ́n pé báwọn èjì yóò jọ́kọ̀ ẹni wọn sì jálè ẹni ni ẹ kú ọdún ẹ̀sìn kó àṣeyẹ àwọn aya yín ló gbé ń wá bí wọ́n náà ẹ kú ọdún ẹ kú ìyèdún wọ́n ná olólùfẹ́ àwọn nísọjọ́ bí lónìí ìdùnnú ayé àwọn ni adé orí àwọn nísọjọ́ bí lónìí kí n wá mọ̀ kí yín ẹ ti wá ṣètọ́dún ọdún èyí tán Elédùmarè oníjẹ́ ẹ̀kọ́jú kú ẹ ní fi tọ́dún èyí ṣàṣemọ́ lọ́lẹ̀ Elédùmarè ọba tó dá yín sáyé ẹ kú ọdún ẹ̀sìn kó àṣeyẹ.